الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة تكن لمن اعتصم بها خير عصمة وأشهد أن محمدا عبده ورسوله أرسله للعالمين رحمة وخصه بجوامع الكلم فربما جمع أشتات الحكم والعلم في كلمة أو شطر كلمة صلى الله عليه وعلى آله وأصحابه صلاة تكون لنا نورا من كل ظلمة وسلم تسليما وبعد أيها الإخوة المسلمون أوصيكم ونفسي بتقوى الله عز وجل فإن التقوى هي التي تصحبنا إلى قبورنا وهي المؤنس لنا من الوحشة والمنجية لنا من عذاب الله العظيم دخل علي رضي الله عنه المقبرة فقال يا أهل القبور ما الخبر عندنا وما الخبر عندكم الخبر عندنا أن أموالكم قد قسمت وأن بيوتكم قد سكنت وأن أزواجكم قد زوجت ثم بكى ثم قال والله لو استطاعوا أن يجيبوا لقالوا إنا وجدنا أنه خير الزاد التقوى فما من خير عاجل ولا آجل وظاهر ولا باطن إلا وتقوى الله سبيل موصل إليه ووسيلة مبلغة له وما من شر عاجل ولا آجل ولا ظاهر ولا باطن إلا وتقوى الله حرز متين وحصن حصين للسلامة منه والنجاة منه من ضرره قال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وتقوى الله عباد الله أن يطاع فلا يعصى ويذكر فلا ينسى وأن يشكر فلا يكفر والتقوى هي أجمل لباس يتزين به العبد قال تعالى يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا وإن كان كاسيا وخير لباس المرء طاعة ربه ولا خير في من كان لله عاصيا والتقوى هي أفضل زاد يتزود به العبد وتزودوا فإن خير الزاد التقوى واتقوني يا أولي الألباب وبها الطريق إلى الجنة فقد سئل النبي صلى الله عليه وسلم ما أقصر ما يدخل الناس الجنة قال تقوى الله وحسن الخلق رواه أحمد ادعوا الله العلي القدير واستغفروه إنه هو الغفور الرحيم
الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما أما بعد إخوة الإيمان أحباب رسول الله صلى الله عليه وسلم إن من فوائد التقوى الاعتراف بالمعاصي والرجوع إلى الله عز وجل ارجعوا إلى ربكم بالتمسك بكتابه العزيز واتباع سنة نبيكم محمد الأمين صلى الله عليه وسلم وأن قوله تعالى إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم فأقلعوا عباد الله عن جميع المعاصي فاستقلوا وأقلعوا بالتوبة والرجوع إلى الله تعالى استقلوا عن استعمار الشيطان لقد استعمرك الشيطان بالمعاصي استقلوا وأقلعوا حتى لا يصيبنا زوال النعم وحلول النقم واستبدال الأمن واستبدال الأمن بالخوف فإن المعاصي تزيل النعم وتجلب الويلات وغضب الله عز وجل قال رسول الله صلى الله عليه وسلم إذا غضب الله تعالى على أمة ثم لم يزل بها العذاب غلت أسعارها وقصرت أعمارها ولم تزك ثمارها ولم تعذب أنهارها وحبس عنها أمطارها وسلط عليها أشرارها أدوك فلو أشياء صلاة النبي محمد Oba to fi ona mo wa leni oba na la dupe fun Olorun oba asoni ajeri wi pe ko so ba kan afo Olorun oba ti o pe meji oba to ba fi ni mona ti o se ni to le yi ni pada mo leri ina to Olorun ti fi mo ni oba na la dupe fun oba to se wi pe O se akojo fun Adewale Muhammad. Olorun oba nu anabi loro. Lopolopo oro. Ogbon be nbe. Oye nbe nbe. Laka yi nbe nbe. Lerisirisi. Atupera wa lekan si. Ipaye Olorun o se pataki pipoju. Ohun na ni nkan akoko. Bipaye Olorun ba nbe polu eni. Ipaya. Ohun ni o gbe wa denu sare wa. Ohun na ni o ma ba o je alabaso wa ninu sare ohun na la si pade lai kiyama gbogbo ohun ti won deru ba ninu sare bi pa ya olorun baba ti wa kini yi o ni deru ba ni manu sare sayyidina ali lori olorun ko ma ba o lo je njokan nigba to wole سلام الله عليكم اهل الديار من المؤمنين اكيد هو اي تي وابي او تي سوسيبي ما الخبر عندكم اواكي واكي كيني هو تي في فوا كيني شله مو ما كان لي ريسي بولودو يا ادي ري اورغو ابي تي باكودا اي تي لو wala khabaru indana la bari tin be lodo ti wa ohun ni wi pe e ti ku anna amwalakum qad qusima owo te file won ti pin owo na iyawo gba nu e omo gba nu e ebi gba nu e gbogbo awon to ye ko je nu owo na won gba nu owo na o tan sibe iyawo to nsa owo to npele o fi owo na le o di nkan ti won pin leyin re wa anna buyutakum qad sukkina ibi te ngbe lana ri teyan kan o le debe
awon elomi ni gbebe leni o eyin ti wa nu sare bayi wa anna zawjatikum qad zuwija awon aya yin te file awon elomi ti fe won won ti so won daya leyin igba te papoda won si mo summa baka sayyidina ali uso rabu se lo ba bu se ni wan so pe wallahi law istata'u an yujibu awon ti mo nbileri oro ti won ba le da mi lohun ni laqalu inna wajadna anna khayra zadi taqwa won ba ma fun mi lesi wi pe nkan to ye ko lo e fi rin na ju laye to ye ko lo e fi logbe si aye e laye gbogbo bi kibi ti e da ba lohun to ye ko ma loju na ni kini ataqwa ipaye olohun oba ko wa si nkan na ore ta fe se laye ore ti won se fun wa ni kanju kanju abi ore ti olohun oba se lale kan wa ni pohun o pada se fun wa ore to han ni ore ti nbe ni koro ni ti o ba si ipaye olohun oba nbe ipaye olohun oba lori eni fi mo nteni lowo illa wa taqwallahi sabilun muwassilun ilayhi ipaye olohun oba ni mo nje ki nkan ni ko to ni lowo ipaye olohun oba ni mo nsu ni debe wa muballi wa sabilatu wa wasilatu muballighatun lahu ona ni ipaye olohun oba je ti o ja debe bakan na gbogbo aburu ti e da ba nse laye ajili o nse aburu na lowo lowo ni au ajili abo te gbero lati se aburu na lojo waju wa zahirin aburu to nse ni gbangba ni wala batinin abi to te nse ni koro ni illa wa taqwallahi khairun matinun wa hisnun hasinun lisalamati minhu wa najati min dararihi bi ipaye olohun baba ti wa aburu kan to ba gba lero lati se ipaye olohun yo ma da bobo koni je ko le de bi aburu ni koni je ko le se aburu ni olohun ba nba soro nu alquran olohun pe wa ya ayyuhalladhina amanu Olorun o pe lomi Olorun o pe kiriyo ayyuhalladhina amanu Olorun ti fi imani pe wa o wa fi gbolohun tele wi pe ittaqullaha haqqa tuqatihi aje mumini eyin o ti pe ka paye Olorun ba ba je mumini ehun ti ni mumini na yo fi lo siwaju yo fi te siwaju fi kun attaqwa kan ni paye Olorun oba Alquran pe wa be wala tamutunna illa wa antum muslimun o wa ni imani pipe o wa ni ipaya pipe o ni ipaya pipe o ni imani pipe wala tamutunna illa wa antum muslimun e gbiyanju ko je pe ni nkan ta bi yin si njo kijo te ba papoda laye o ta gbo pe oku ni musulumi oku seri din al-islam wa taqwa kini tuma ipaya olohun ipaye olohun kini nje be ani yuto awala yo so ka tele olohun a si bodo se olohun a se olohun amo ko gboro debi to olohun oni fe tori eru ti o ba se olohun ko gboro gberi le aye eru ti o ba se olohun ko ni gberi le aye anabi gan alara ohun na sa sise awon anabi olohun won ki se olohun won mo nsise ni aw khalaqul aula àwọn anabi wọn ṣe nǹkan tó tọ́ a kì í ka ti wọn pẹ́ṣẹ̀ àmọ́ àṣìṣe la kà á kú èèyàn ni wọn ẹ̀dá ni wọn bí àwa náà a ni yóò tọ́ a wọlé yóò sọ ká bára tọ́lọ́hun ká tẹ̀lé tọ́lọ́hun a gbọ́dọ̀ ṣe lọ́hun débi tọ́lọ́hun ó fi bínú wa a ni yóò zukar wọlé yóò sà ká máa rántí ọlọ́hun ọba ní gbogbo ògbà a gbọ́dọ̀ gbàgbé ẹ̀ nígbà kọ̀ọ̀kan wa a ni yóò ṣukara wala yukfar olohun ba sore fun ni ka mo yi ore fọlọhun ka dupe fọlọhun ka ma se keferi sọlọhun eyan se keferi sọlọhun iferi balẹ fun kan mi ni kan kola bi se keferi fọlọhun ipe nkan mi lọlọhun kola bi se keferi sọlọhun eni olohun fun lowo to lọlọhun o se to faqad kafar eni olohun fun ni mima to lọlọhun o ti se to faqad kafar o se keferi fọlọhun sọlọhun ni alọlọhun pe si ipo nla tọlọlọhun ò tí ì ṣe tó faqad kafar ẹni ọlọhun gbé yọ láàrin ìyàwó ilé tọlọlọhun ò tí ì ṣe faqad kafar ó ti ṣe kẹfẹrí sọlọhun ẹni ọlọhun dá lọlá láàrin ìlú tó sọ kọlọhun ò tí ì ṣe faqad kafar wàtẹkùwà ṣe mọ pé ìpayọ ọlọhun ọba
هي أجمل لباس أون لا شطور روا تلون وباني كما في و كما هو أديكو أراني أولا لون وبان بفوا أشو كاني توشي ويكو يتزينو به العب أون يالو أما في شوشو باشي وعي إيه كوني ونبا ليرو أشو لا وعي أو لا وعي أني كو كلاري وا أشو نا لا وعي bi gbogbo aso na bo se da to ti e daju se mi lo ti mi daju se lo olohun ni e fi wi aso te wu oni ya bani adam ape yin o qad anzalna alaykum libasan yuwari sawatikum wa risha ati so kale fun yin o ehun te ma fi saso wo ehun te ma fi saso wo toro ba di wi pe wa risha awon elomi nbe aso ta wa wo ko la won ri wo nibi kan won kan fin kan kan fe we bi bora lasan o sa ti je aso fun won o rin debi kan ni o je ori opolopo nkan eni ti o wo so bi ti wa to se pe ewe lasan ni won fi bora awon won ni na nkirun bi kan tolohun gbarun abolohun o gbarun won walibasu taqwa zalika khair keyan fi ipaya olohun saso wo o fi sewu wo o daaju aso temi po loyin bi se faari lo o daaju gbogbo nkan temi po loyin bi se faari lo afa kan so wi pe izal mar'u lam yalbas thiyaban min at-tuqa baba romo luabi ti paye olohun oba ko sinu agban re ko sinu alamari re ko fi siseese taqallaba uryanan wa in kana kasian yo pada dire hoho ni bo fe bi tewon so lowo lowo wa khairu libasil mar'i ta'atu rabbih ehun to wa ye ki omo e dawo ju laso ohun na ni ipaye olohun oba itele to olohun oba eti tori kini wala khayra fi man kana lillahi asiya gbogbo eni to ba tin se olohun oba ore o sinu alamari e wa taqwa hiya afdalu zadi nkan ti en fi se nkan rina ipaye olohun oba lo daju te da fi se rina ni gbesi aye e olohun oba ni wa taquni ya ulil alba watazawadu e wa nkan rinna ehun to si ye ka fi rinna ju ohun na ni kini attaqwa ipaye olohun oba watakuni ya alulil albab gbogbo awa ta ba ni laakai laakai ti ye le peju temi lo sa ti ni laakai temi le diku si ti ye sa ti ni laakai ni nkan kan ta fi ronu si olohun oba watakwa ohun ni fun ni wali janna ta ba ni paye olohun oba aljannati wa ntusi wa bayi faqad su'ila an-nabiy sallallahu alayhi wa sallam wa bi adi wali muhammad liri ma aktharu ma yudkhilu an-nas aljanna kile yan man ni ju lopolopo si aljanna fi man di e to fun anabi ni attaqwa ipaye olohun oba ohun na ni in sun ni ma aljanna wa husnul khulq kiyan si ni iwa daada ta fi je omo luabi ipaye olohun oba inu anfani to mu dani ohun na ni bi eru kan ba se ba se wa yi elese ni wa eni to mo si laaru anfani ti ipaye mo ni laara eru gbogbo wa ba se joko yi la ni paye olohun oba emi ni temi ni won ba o le mo to ti e iwo na ni ti e ni won ba o le mo to te lomi on to hun na ni bokunrin ti ni be na lobirin na ni ama ipaya na kila lo npe an nbe ale i'tirafu bil ma'asi enu pe eyan paya olohun oba na ni to ba sese kan to ba lasise kan ko gba wi pe ah olohun mo se nkan bayi se olohun mo se nkan bayi se to ba wa sise ki lo kan arruju'u ila allahi azza wa jalla o dari emi pada lo sodo olohun ihun ti ti n se tele ko gba ko won o ti gbodo se mo inu emi re lo wa eyeda ki n mu yan lowo ipo ti doran yan ko paye olohun attaqwa fil qalb ipaye olohun oba inu okan lo wa wal iman fil qalb igbagbo olohun oba inu okan lo wa wala yattali'u ala qulubi ahadina illa allah subhanahu wa ta'ala ko wa se nikan to riran rinu okan ko wa bi ba se olohun oba nikan ni emi o riran ri ti e iwo na o riran ri ti mi nba ti o ti mu mi riran ri ti e ti o si mu wo na riran ri ti mi in le se dajo kan fun e bi ko se leri nkan ti mo ba rin ni gbagba e je ka pada lo sodo olohun oba e ti tori wi pe a sheitani o ti ja wa logun o ti ko wa lewu
e je ka gbara wa lowa shetani temi gbara mi lowe ki wona si gbara re lowe arabi wa muhammad oni iza qadiballahu ta'ala ala ummati bola ba binu si jo kan summa lam yazal biha al azab olohun so iya kale fun edana fun ijona iya ni tun wa ku polu e e ma so won kankan ta fe ka fura wa yi olohun na won kan won ni ni o ma sele tin ba binu si won e le mo ti ni fura pe mo binu si yin e le mo ti ratan lowo lowo pe mo binu si yin ama e fura sa won kankan ti ba tin sele ghallat as'aruha gbogbo nkan ni o won loja pata amin gbogbo nkan ni o won loja bi nkan ba won bu se loja ko sibe ti le se gba won ma fowo kun wa qasurat a'maruha gbogbo awon omo ijo na emi won bere si kuru yo ma ja si wi pe awon kan ku lewe awon kan ku lodo sababi kan abi sababi keji wa lam tuzakka simaruha gbogbo ta won wa ni ba gbin irugbin ni abeso tin so lokere lam tuzakka won ni ronu njo kan wi ko ye kan won yo zakale ri e lai lai wa lam tazubu anharuha be ba pon mi kanga won ko ni dun mo be ba pon mi kanga ko ni dun mo awon ana kanga tin be nbe ni baba mu minu e mo ndun ni yin gba lana ri a mo tin je robi ni omi pompu omi kanga ni o mo amo to ba ti le di wi pe omi ni odun mo e a mi wi pe olorun ba nbinu ni wa ko bi sa anha amtaruha ojo to lasiko ti mo nsa ba ro tele yo mo wa ye lasiko re ko ni ro loju mo mo wasallita alayha ashraruha gbogbo eni ti o ba ma joba le wole ri gbogbo eni ti o ba ma pase fun muminina yo mo je ashraruha awon alaposi inu won awon eni bi inu won awon alakatakiti inu won awon ni won mo pase le won le ri ki se ntori wi pe won fe pase le won le ri ki se pe mi olohun fi ba won wi saba bi wi pe gbogbo won se olohun oba emi olohun oba nbinu si won na ni mo fi so wi pe kama takunu yu walla alaykum anabi lo wi be e ba ti se ri alase be layan fun yin asiwaju be layan fun yin oga be layan fun yin ti o mo pase fun yin ihun ta wa nri leni lodo ti wa lede niyan amo ngba to ti ja si wi pe eda ni wa ada wa olohun tun file kun le nsisi fun wa wi pe ba ti se da wa a mo lo iri o si mi a si bese yi na ni oni sibe sibe mo sile kun yin o gbogbo iru ese yohun to le ni emi ni temi iwo na ni tiye gbogbo wa na alajo ni tiwa gbogbo ese yohun ti ko wa le ni olohun ni la taqnatu min rahmatillah e mo jakan lokin igba te ba ti pada si odo tebi olohun oba e mo foya innallaha yaghfiru dhunuba jami'a olohun oba ma dari gbogbo ese ji ni bi yan ba ti pada sodo olohun to lohun o tun ni kuru wa to ohun ku mo innahu huwal ghafurur rahim gbìyànjú láti wòyí lọ nǹkan tó bàjẹ́ tètè kún ṣe àárín ìwọ́pọ̀ ọlọ́run tí ò da tètè kún ṣe ìmọ́mù wa ahmad muhammad ó ní mò ń jáde njọ kan kóńtò àṣírò fìtọ̀rí mò ń rìn lọ lọ́nà fa iza bìkọ́ ti ìtọ̀rí yẹ́sìrìkù náà mo rí arákùnrin kan ti ń dáná ó sì kó gbogbo nǹkan lọ́dọ̀ àwọn èèyàn ó kó wọn lówó kó dúkìá wọn pátápátá nígbà tó máa díjọ́ kejì wọ̀rọ̀ àìsí nafsu ṣàṣọlẹ̀ yóò sọ lè fi mọ́sọ́ èmi náà wọnú mọ́sálásí mò ń kírun mo wá rí arákùnrin náà òun náà wọ mọ́sálásí ń kírun ẹni tó jalè lánàá ó wọ mọ́sálásí ń kírun ó ní mo wá sọ fún báyìí wípé hazihi lmuamala la taliku billah wa tilka a'maluka ìmọ̀ jalè lánàá kó o tún máa wá kí n hazihi lmuamala la taliku billah ìṣe ni tó ń ṣe kò yẹ ẹ sí ọlọ́run ọba tó sì jẹ́ wípé ìwà burúkú ní bẹ lọ́wọ́ rẹ wọ́n láyé yẹ kúbalà lọ ọlọ́run ò ní gba irun tó ń kí o lásọ láta wọ́n la ìmọ̀ràn la ọlọ́run ò ní gbà ọkọ lásìárì o lè ń sọ fún ìmọ̀mù ahmad ó ní ya ìmọ̀ بيني وبين الله أبواب كثيرة مغلقة
فأحببت أن أترك بابا واحدا مفتوحا láàrin èmi pọ̀lú ọlọ́run mo rí pé ọlọ́run ọba ti ti ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́kùn fún mi tí n lè ṣí látara nǹkan ẹyọ kẹlẹ̀kùn ẹyọ kan tó ṣí fún mi ọlọ́run ọba ti ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́kùn ìwà bá wá padà wá kírun mi mọ́sálásí lóòótọ́ lórí mi ìwà padà mọ́ wá kírun mi mọ́sálásí lẹ́nìí ihun tí mo gbà lérò ni wípé ó wù mí kí n tilẹ̀kùn ẹyọ kan kọlọ́run ráyè ṣí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́kùn fún mi ni lẹ̀kùn ẹyọ kan tí mo ṣí òun ni pé mò ń jalè mo wá fẹ́ tilẹ̀kùn olè jíjà lẹ́ni ò fẹ́ mọ́ jalè mọ́ kọlọ́run ráyè ṣí gbogbo ẹlẹ́kùn tó kù fún mi ọlọ́run ó ṣí ẹlẹ́kùn àgbéga fún mi ọlọ́run ó ṣí ẹlẹ́kùn ọlá fún mi ọlọ́run yóò ṣí ẹlẹ́kùn oyè fún mi torí ẹ̀ ló ṣe rí mi ní mọ́sálásí. A gbọ́dọ̀ hanbalẹ̀ ó nílẹ̀ yẹn mo wá lọ sí mọ́kà mo rìnrìn àjò lọ sí mọ́kà tòun bárakùnrin náà ṣe sọ̀rọ̀ mi gbàgbọ́ ọkàn mi ò balẹ̀ sọ̀rọ̀ tó sọ wípé àìmọye ẹni tí ó jalè lánàá tí ó wá kírun lẹ́nu tí ó sì mọ sọ̀rọ̀ ọlọ́run jáde lẹ́nu dẹ́ṣe fi ń pe èèyàn tó tọ́ ni ó nígbà tí mo wá lọ mọ́kà mo wá rí arákùnrin kan tí ń yípo kábà tí ń yípo lé ọlọ́run gbé mi náà ṣe ń yípo arákùnrin náà wá ń sọ gbólóhùn kan jáde lẹ́nu ẹni tuntun ilé kà mo túbà o ẹni tuntun ilé kà mo jáwọ́ nú ẹ̀ṣẹ̀ tí mo ń ṣe o irhamni mọ́ṣẹ́ àtẹ́mi kó o ṣàánú mi o lẹ́nu àhúdà ilẹ̀ mọ̀ọ́síyá ti kà nǹkan ní padà máa ṣẹ́ mọ́ ìwọ ọlọ́run ọba ó ń lè tí mò ń ja nǹkan ní jalè náà mọ́ ahmed muhammad ó lóun wo ra mi títí òun wá wojú sẹ́gbẹ̀ẹ́ òun rí arákùnrin náà wípé arákùnrin ó lè tí ń kírun ní mọ́sáàsì ń jọ̀wọ́ ní ìrìn mo wá sọnú ẹ̀ ní mi wípé lóòótọ́ fata amalu mo wá rorí wípé hazal awwahul munib ẹni tí ń túbá tí ń darí ẹ̀mí rẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́run ọba yìí báyìí o alẹ́zẹ̀ yonaji rọ́bà fọwọ́jàdùkú lẹ́sọ̀l àmùfà mo wá rí wípé olè àná tó jalè tí mo rí òun ni fàfàtà kọlọ́ọ̀kù lẹ́kùn kó lẹ́l àbúwá mo wá rí wípé ọlọ́run ọba ó ṣí gbogbo lẹ́kùn fún kí ni ń bàwọ̀ bẹ̀rù kí ni ń jẹ́ ẹláyà ọlọ́run ni kò mọ́ bẹ̀rù inna allah la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim iwo na lo so ko ya olohun ni to ba ti so ko ya emi na ti tun duro pelu e injo to ba ti tun so ko fe ma se mi emi na o tun po yin si e injo to ba ri ko tun fe pada wa emi na ti tun duro pelu e awon olohun ni je olohun ni ki n bi e igba melo lo fe mo pe o ma po yin o si ma pada o ma po yin o si ma pada to ba so le ni wi pe o fe po yin so olohun ola lo sese fe doju ko olohun to di lola na to si laye mo nko báwo ló fẹ́ ṣe wa ọlọ́run abẹ́ ọlọ́run ṣàánú wa ọlọ́run má ṣe wa lẹ́rú ẹlẹ́ṣẹ̀ ọlọ́run dákun má dojú tì wa ọlọ́run má tẹ wa gbogbo àwọn tó fi ṣe olórí wa ọlọ́run fọ̀nà mọ̀ wọ́n gbogbo àwọn tó fi ṣaṣíwájú wa ọlọ́run má ṣe wọ́n lẹ́sẹ̀ gbé ọlọ́run bá wa kọ́ wọn mọ̀ ṣe ọlọ́run nabi wa muhammad ọlọ́lá ilaha illallah allahumma anta ati nufusana taqwaha wa zakkiha ya khayra man zakkaha anta waliyuha wa mawlaha allahumma ahsimna min fitnati dunya wa waffiqna lima tuhibbu wa tarda wa thabbitna bil qawli thabit fil hayati dunya wa fil akhirah wa la tudillana ba'da an hadaytana wa kun lana awnan wa mu'inan wa hafizan wa nasiran amina ya rabbal alamin ibad allah inna allaha ya'muru bil adl wal ihsan wa yanha عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكروا واقيموا الصلاة الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله اشهد ان محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا ولك الحمد. الله أكبر. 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 الحمد لله الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا ولك الحمد. الله أكبر. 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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم أئنا على ذكرك وشكرك وحسن عبادتي. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم
له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ihun te nbi emi baba la ba ti bi ile re wi pe lati gba ti baba ti wa titin sise yi bayi to fi ko ile masalasi yi debi to de yi kilo le ti baba o kirun nbe baba so po lohun ni ko ti ifasiko si baba wa lo ti ya hun nisin wi pe ko hun to ku ka lo kiji mo na ka si kite ni na lo je ka fi se ni kia kia ase na la tele a si gboro tayo ase olohun fe fi nkan jabo bo won o ba te ku yo pe yo ya e kirun na loju aye mi ko mu ra ire ohun to won fi jabo fun baba won lale kiya ba akin e seun baba kara kumi ma yin lo wa je ki a ri yin pe je ka ri yin jina olodum a se ni akimo fun yin olodum je ki oporo laye ati laye re baba wa na ti won se ko fun wa adua won ni e ri ti e se fun won to awon baba olodum dakun ise ti won gbe se laye olodum dakun ba wa san won lesan ri e olodum ni won lara olodum da won laamu fun wa ma fa wa na fi da won laamu olohun lo ni emi awa nwo amodini olohun mo fi nkan kan se won olohun mo fi nkan kan se won olohun ba wa fun won lalaafia gbogbo ohun yo to le de owo olohun ni gbogbo e wa baba ti se to won se to olohun won se tanabi muhammad olohun ba wa san won lesan re kulu wa lawo kokan olohun ba fi moju to baba e se pe amin e se pe ati bere a bere bismillah mashallah alhamdulillah amin la nabi amin era lafia fi se amin ero fi se amin era si fi se amin egbon yin yo ma loke ni beyin ba wa nle ohun ma sise wa amin la nabi lododo ola salatu fat gbogbo awon maleke o tin tele yin leyin ti won pada leyin olohun ni fi nkan kan se e ni sera yin ede yodo ni warin ola anabi lodo lo be ba ti lo ya awon na ti lo ya e se pe oni si nkan kan ola anabi lodo lo ola ti tobi olohun a ma ra lafia fi se gbogbo nkan na won fi le won le won fona won le ti won na ti na ni won se pe ni ola ya si o kan qur'an ola fatia aki mama wa olohun je ki ari yin pe olohun je ka ri yin jina ati ri ninu oro yin pe inu yin dun ara yin ya ama ni ka beere lodo yin lekan si bawo le ti ri gima na si mo si nkan kan be mo ti nsise lo na ni ni indun lo na ni ni eni to bi ko ise bile keun na la pe bi ile la a se pe ni wallahi a se pe ni e ti ma yi pe hun ti olohun ko na ni se eyin na wo gbogbo eni ti o ba gyan ma fo mi nu mo pe ijo mejo ni pe fi wa o si ri be o ti dun o ti dun ese won olon je kemi ogun adura wo le ari se fun baba to bi yin ati fun iya to bi yin pataki yi lo baba wa busa ya yinde adura wo ni o to si won le ni to ye ke ma se fun lati ni lo adura na gbogbo e na ni e tin se jama iba pe jama papa titi adura ti gba adura ti e ri jama to kun le ni se bi won ti ma nfe ni ni ohun na ti ma bi to wa npe akazali ko to ni iyo to ni o ti ri be o ti ma npe to ni iyo to ni gbogbo
jama ti wa nle ohun na ti ma o ti wa nduro o ti wa pelu wa nbi ayinde papa funra re ah orun osan ile o gbera soke yora yemi olohun o yo yepe buko loju e olohun o se gafara fun olohun tan na nu sikabari e lo jinki laye re ola anabi lodo olohun ola ti tobi olohun ola yasin okan lukuran ola isaja ki olohun ko mo tan yin ni alafia ki olohun je ka ri yin pe olohun je ka ri injina asa mo gbo npe baba wa mo nda waka kan boya ka ma da alafia yin la mo boya le baba da waka ti baba wa busa inde ti mo nda ka fi se ran ti won rojo ti ni olohun je ki ari ki ama ko dara fun wa ba ba oni wa ni tin da waka na gba se afa yin na ni oda afa yin na ni oda abi ba oni ka ti tun so gba ni si Eru aliu mana bi lokunrin aliu mana bi lobirin e ma gbagbe ile o ni hakan ile ta o ma ti opin lojo ile ta o ma ti opin lojo ko so ni fajin ko si naju o salamu da tu gbonje wa Asala adija tu karode irun ni osoni na ju eda Aliuma nabi lokunrin Aliuma nabi lobirin mo bo pa mo bo se mo wi temi Alibusari wole elo oba ma se ila se pekun Allahu akbar Allahu akbar Ali Buzari wole elo oba ma se ila se pekun Ron je ka ri pe o Ron je ka ri injina Ala Nabi wa Muhammad La ilaha illallah sallu ala nabiyil karim